lọjọ ìṣílẹ sunday igbowo o ṣàpapà dami ẹni ńlá ló ń ṣe ńlá ilé ńlá la ṣí o lálàlú àkútùkù pẹpẹ yẹ pẹmọ ìkan ìlú gbogbo ló péjú pẹsẹ síbẹ èrò ti pọ jù oṣù pa ọba oníbọ yàtọ nínú ẹlẹyìí ó kọ ní tuntun lùlù tuntun ó kí gbowó ṣàdélédélé. tó bá ti máa ná bí máa jà ó máa ti mọ yan ìbò òòṣà tó bá rí ṣe tún àlà fún irú mọlẹ tó jẹ owó yá bẹ bá fún ìbò olè gbà pé kán wá máa rẹ yàn jẹ àfàbí kú èèyàn tí kú bá ti wù tó fẹ kú àfi wèrè tó bá fẹ sọdún kan má rí. ilé ńlá làkọlé ọdí òsìdí àti bíìsìdì yìí ó kọjá àfẹnuròyìn ìṣílẹ sunday igbowó ṣá ni àwọn aláṣẹ ìjọba lóko ló kọjá kanjankan láwùjọ tún fi mọ ọpọ àwọn òṣèré oní tíátà ló wà ńbẹ ẹwọ sẹyẹrì fọfí àfọlábí kamilu kọmpo rosodika mukare yiwumi ojo pagogo tún gbẹgun sẹẹri kó kọjá bẹẹ àtúnṣe tọfí pẹlú sunday igbowó ṣá bó ṣe jẹ pé gbogbo dánù sínú ilé yẹn important láti jámì ní gbogbo ẹ ilé ńlá ni lóòótọ́ sọyẹrì tún ta sí òṣùpá lórí stage nínú fisidi yìí adiosidi àti fisidi ilé ńlá àti gbé jáde báyìí o marketed and distributed by excel films and records international shop one owode police station ọfà àti karakata financial institute apàkẹ́ ogbomọ̀ṣọ́ tó fi mẹ́lẹ̀ tó tún wà ní òkèrè junction òmàrán nípínlẹ̀ kwara telephone 0081353988 ìṣílẹ̀ sunday igbowó ṣàpapà dami ilé ńlá làpàkọlé ẹ ọba orin kí n tó tẹsán ìdè òṣùpá ṣe bẹbẹ ẹyin ẹra kẹgbọ kẹwò kọjá bẹẹ. òṣùpá tó bá rí ipò òpàrà pọpọ orin ti dé kí n tọ́sọ ara máa ní orin ti dé ká tó di júlàjú oníṣẹ́jú kan sí méjì o aya máa wá pariwo oṣù pàtó dé. ó jí gbìjìgbìjẹ́ dubai extra lélẹ́yìí o gbogbo orílẹ̀-èdè dubai gbà pé àwọn gbàlejò orin lóṣùpá ọba orin ṣe wọ̀lú dubai tìlù ti fún bẹ́ẹ̀ ni gbogbo dubai mí títì ọba orin kí n tó tẹ̀sán ìdè òṣùpá tó wọ gbòòrò dubai ṣe shopping rẹpẹtẹ gbogbo ẹ̀ láyà sínú fíìsìdì yìí o láṣẹ pé tájú eléyìí ní dubai extra. dubai láti wá yìí o ṣàìdọ́ mi àtúntì dé sí dubai torítorí ọ̀tọ̀ sàmì àtọ̀rẹ́ àti ìlú ti fi mú ọ̀tọ̀ mọ̀ọ́yà láyé gbádùn tí mo máa fi ṣàríyá. iṣẹ́ tí ń bọ̀ báyìí dubai extra ni lóòótọ́ kọjá bẹ́ẹ̀ ẹ tún gbà. iṣẹ́ mọ́rin sí lẹ́yà láyé máa ń jí sọ̀rọ̀ iṣẹ́ mọ́rin sí lẹ́nu sọ. jù ní gbòòrò wà lọ́ṣùpá nínú olórin tí ẹ yàtọ̀ àtọ̀rẹ́ àti ìlú ti fi mú ọ̀tọ̀ mọ̀ọ́yà láyé gbádùn tí mo máa fi ṣàríyá. ìròyìn ò tá fojúbà àfi kẹ́ rádíò sí ìdí àti fisidi yìí kẹ́gbọ́ kẹ́wò kọjá bẹ́ẹ̀ dubai extra kí n tó tọ́sà ìdí òṣùpá big daddy olúfinma kóre dé sáridán pápá òṣùpá ṣe ń padà wọ nàìjíríà ni a ti gbé jáde báyìí o wìtìwìtì ló ń ta lórí igbá dubai extra ni lórí rádíò sí ìdí àti fisidi marketed and distributed by excel films and records international shop one opposite owode police station ọfà àtẹlẹ tó wà ní karakata financial institute àpàkẹ́ ògbómọṣọ tó fi mọ ṣọ́ọ̀bù wa tó wà ní òkè àrẹ junction ọmọ àrẹ pínlẹ̀ kwara telephone 0081353988 audio cd àti vcd dubai extra ọba ńlá ọba orin kí n tó tọ́sà ìdí òṣùpá ti gbé jáde gbogbo fàájì falala falala yugbayugba tómi alagba ní dubai ni ó kọjá bẹ́ẹ̀ ó yẹ máa rà ó. òṣùpá oníbẹ̀jù yìí kẹ́ẹ̀pẹ́ ò bá mi délé oníbẹ̀jù yìí kẹ́ẹ̀pẹ́ ò bá mi délé. orí tó jọba inú agogo dẹ ló ti wá bèbè èdè tí olómọ ṣáájú aṣọ ọba tí ìtàn náà yẹn rán inú agogo dẹ ló ti wá ọ ọdíò sídìí àti fíìsìdì ẹlẹ́yìn oníbẹ̀jù àti fáì eléré lálágbó ńlá ọba ló ń kọrin fábà àgbà ló tóró ló ọba ló tó yín erin fọmọgbà èdè orí kandukandu ohun ẹnu àwọn àgbàlagbà lẹnu òṣùpá ló wà ẹ̀yìn ẹ̀rọ ọdíò sídìí àti fíìsìdì yìí tá a kí ọdún karùn tó gorí ìjàmọ bàbá náà kú kọjá àfẹnuròyìn ó yẹ tún gbé sókè. bàbá yìí ṣẹṣẹ o ọba ètùtù òṣòro ń ga ọba yìí ṣẹṣẹ o ẹwà bá ní ṣòro kó gbà o. àwọ̀ àgbọ̀ tó gbọ́ ní ọdún cd oníbẹ̀jù àtfáì àwọ̀ tó wọ̀ ní fcd oníbẹ̀jù àtfáì àti gbé jáde marketed and distributed by excel films and records international shop one opposite owode police station ọfà àtẹlẹ tó wà ní karakata financial institute àpàkẹ́ ògbómọṣọ tó fi mọ ṣọ́ọ̀bù wa tó wà ní òkè àrẹ junction ọmọ àrẹ pínlẹ̀ kwara telephone 0081353988 oníbẹ̀jù àtfáì kí n tó tọ́ sáré oṣù pa kóre dé sáré dán bí ọmọ àgbà fóun àgbà
soro agba ninu audio si ja ti busy di oni beju at 5 yi ni o o ye ma bo weti weti eri beju ka ye mama be ye ja ka ye mama be ye ja ateya da ba teye le eh oluwa mi o ka ye mama be ye so ma fun ja la ni mi so ma san ya ri tanzo eboro to mu were yo ninu koja aye so ma san ya ri ninu opa kon to fi mi liki meji mo ma ti na kon so ma sayeri to so poko la ko pari o sugbo bori o kori faraya bi iru eyiri nu fisidi kankan o professor la kole eleyi o koja be o kona la lagbona jeje o ko oro ta perepe fisidi professor lojo ti olani ya faja sayeri se sabaka night ni to tun lo ti film oko la america ile ku fafa fawon eyan jankan jankan won o se ori itaje atawon marketers o sugba koni tutu lulu tutu so dandi adi tu oro professor ni lo to o tun sele lowo lagbo ile orin la le fuji ninu fisidi yi lawo ti gbo Femi Adebayo atodunade Adekola lo se MC ni be atun wo osupa ati Femi Adebayo bi won se njo aso to loju ego se competition ni soju omi legbe osere oni tata to wa lawon bi mu iwa Ademola Said Balogun Adekola ti jani Kamilu Kompo odunade Adekola to pe Adebayo eni ola badmus mo fi afolabi afisa biodun segun ogungun ati be be lo won gbe se ye ni soke loju ego ni seju awon alejo pataki pataki to wa be atun wo baba dami sonigo atori se tun ku stage kori pelu osupa ni gogo baso ninu fisidi prophecy to supa gbe jade yi ni o o yo bi ojo la kan le bi osumare o ti kankaju o ta gogo won yo toketile ati gbe jade marketed and distributed by Exact Films and Records International shop one opposite to the police station of far ati Karakata Financial Institute apake ogbo moso to fi mele to wa ni okere junction o mana ni pele Kwara telephone 08 1353988 fisidi to supa gbe jade yi prophecy lo pa kole e ko se le to dun to egba be o ti jade atete lara ti yin o abati pe te lenu confirm ni mo me si ogo lo so mi di champion o mo moju owo bi pe bo jeje bu koko le konko ego o ki ko sa o gba lara mi bi bomo egba ni mi lẹnu mi nítorí ọba amúfúta olóyèdè ọba ni ọba ni o. tótó ọba tótó ẹgbọ́ ta ló ń perí ọba akẹ́dọ̀ king's knight lẹ́lẹ́yẹ mayegun general majesty olúwayé fuji k1 the ultimate nínú fcd yìí king's knight k1 gbórí stage bí ẹkùnrin ṣe ló ń bọ́ lákọlákọ kíkankíkan lójú àgbọ̀ níṣẹ́jú ọba aládé gbogbo tó ń péjú kábíyèsí ọba amúfúta gbàdá mọ́ sí ẹ̀sùn wọ́yẹ wá ọlọ́fà àti lọ́fà ọba elégùsì ọba àwórí àtàwọn aládéládé lóye lóye àwọn ológun jẹnẹra jẹnẹra lóko lóko ọ̀tọ̀kùlù gbogbo eléré ńlá gbọ́nlá lẹ́lẹ́yìí la fi pàkọ́ lé fcd yìí ní king's knight ó dùn gbogbo kẹ́sì kò ní ráìfà àti gbé jáde lórí audio cd àti fcd o marketed and distributed by Exact Films and Records International shop one Owode police station ọfà àti Karakata Financial Institute àpàkẹ́ ògbómọṣọ tó fi mẹ́lẹ̀ tuntun wà ní òkèèrè junction òmàrán nípínlẹ̀ Kwara telephone 08 1353988 k1 the ultimate audio cd àti fcd king's knight ó ti jáde àtẹ̀tẹ̀ lọ́ra ti yín o. tó láwọn ẹlẹ́nu rẹ̀ sọ gbogbo obìnrin tí wàṣíù tó bá ti ń kí o tó bá sọ pọ́nmọ́ o wọ́n ti yíyan àyíde ìhùn ẹlẹ́nu kò sọ àpàlàbá àjí sòro tó bá ní kó o tọmọ èèyàn o ní pẹ́ ní kankan lé ní ìhùn mo ti sọ. mo fẹ́ jó o má kí n bọ́ bọ́ la. ayando ayanda gbẹ̀ngà ọkọ̀ àríyá. Exact Films and Records International. àwọn nìyẹn ojoojúmọ́ làwọn gbọ́ rẹ̀ gẹ́gẹ́.
kẹ́kí kẹ́sí ẹ má fẹ́ ojú lówó olóyin ladò audio cassette audio cd vcd àti fíìmù fọdís àtàwọn tó ti pẹ́ ti pẹ́ ẹ má yà sọ̀tún o ẹ má yà sọ̀sì ọ̀dọ̀ ẹ̀jẹ̀ films and records. O do do oro ni o asu ma jeri si emi ni ju ni mi ji fun yin tori en ta ba mo ta ma ni lo ba e ta ba mo ko wa oke la ma ni ke lo ri e lo ri excel films and recording international ni shop 1 ni urudi market ni waju police station to wa lo fa gogo e ma ba oto e o su pa fun teru e sa mo ti papo sex eh lover Excel logo wa wa sibi ba fa na video ba fa era audio ari excel ma ti babos lava oluaye ke wa ni ultimate confirm me ibe yi kabiyesi o ba lade lade mo kon da waka yin tori excel omo lo je fun kabiyesi mu futa umi yo ba lo fa o mo ti fi stamp authority mo ti fi si o excel ma joba lo kuda soye ri fi gbogbo enu so we be excel films and records international o ta won yo bo ro gbo ro ni egba be excel ni excel eye bi oke osinugo excel films and records ton wa lo fa awon na ta ke se ti to kun to poju owo to gba yi mo je fun jiju ju apala dodo ni babuwere waka da mo se wele dada kuada eyi ke yo audio cassette audio cd ati vcd olori ta e ba fe e be ri e lodo excel kuda ko je fi ma gbe lewo ti ne tin gbogboro to ti pe tabi leyi to sese jade loyin lanu be sela excel films and records international ni ama bo tarata bo se jade ni dumata e kolondi odo excel e yo soka ni gbogbo na feli feli che iye ni keko wa ja tun de wo lodo excel yato tori pe distributor la wa eyi ne tara sese ma bo excel films and records international one in shop number 1 opposite owo de police station of a to wa ni karakata financial institute apake ogbomoso atele to wa lokere junction omo aran ni pele kwara telephone 1 0 0 8 1 3 5 3 9 8 8 except films and records international awako olongo bani o ati sola fan eniyan o ko ni laja zo eniyan la so yi Simo Simbola ile aki eniyan ola ada be o se dede omo kweri o tori baba paro lejo are mo mo nile ni ola re le se bo le sogun ase ba ze waye patola atola yi atoku olewo la tan da mori baki ba mi se olewo la o ba tan da o ba ti so lu dero e ja se kabiyesi fala fi ki gbona ada gbogbo bi ado o atando ko alaseju olaiwola atada alaafin agba gbogbo oba oje gbogbo bi odun omo lawo yan atada ta bu leyin to si bo abeti ilu kara gege bi ajere to sun le mbara re leru omo ku lamidi omo arun olaiwola atada mo se kabiyesi laafin oba ayiwolu wo mo ki odin gbeje gbeje ayiwolu wo omo lokwe la beri ye meta be lo gbo aya laiwola oba atada oba ti so lu der eni sun mo ba ni oje egbanu oba taye lo lu ejire currency mo bo yo mo bo dupe o yo ma ri ewi o yo si ro ojo ni la mo o taye lo lu ojo ni la mo o pe yan o to bi lara ja so lo ojo ni la mo ojo ni la mo taye lo lu ojo ni la mo pe yan o to bi lara ja so lo ojo ni la mo fola sade ma gba o aya laiwola atanda yeye yesi agbaye o yeye be lo ngba aya laiwola o ba ti wa atanda o ba ti so lu dero eni sun mo ba ni oje gbadun o ba taye lelu o si mo ba oje gbadun o ba o laiwola atanda mo se kabiyesi fala fi wa ajo ni la mo o fa sade ajo ni la mo o pe eyan o to bi lara ya so lo ojo ni la sabe ma pa se lo ko kan omo laiwola omo laiwola to da la fi tuni o ojo gbogbo bi odo e ma gbo
eni sumo ba ini oje egbadun oba o o taye lo lu ti sumo ba loje oje egbadun oba dibolugi ti won ya na fi nro ba fi o taye ti sumo ba loje oje egbadun oba are bu eni sumo ba ni oje egbadun oba o eni sumo ba ni oje egbadun oba dibolugi ti won ya na fi nro ba fi o eni sumo ba loje egbadun oba tai lo lo ejire mo bo yo mo bo dupe o sade ni sawo o iya ran mi yan be lo ngbo won mo pe o ni gba ogbo omo lewo la oba oba birin sago ma gbo o iya mi be lo ngbo omo gbere olumo la omo oba gbere ogo omo waju na ja o eni sumo ba loje egbadun oba eni sumo ba loje egbadun oba dibolugi ti won ya na fi ro ba fi o eni sumo ba loje egbadun oba taye lo lo ejire mo bo wa lodo o wa correct mo bo yo mo bo dupe o o ni tan e wo sare omo ibadan la wa omo ku erin o gbogbo omo ibadan e mo se gbagbe taye lolu gbogbo omo ibadan e mo se gbagbe taye lolu gbogbo eyan omo ibadan e mo se gbagbe taye lolu ale omo ibadan e mo se gbagbe taye lolu taye mo bo yo mo bo dupe o taye lolu ejire mo meja ju ijadun e wa yeye sese ba gbo omo akorin ba wo omo oba omo alade oluwo omo alade ogun ara alagbere olohun ma je agbagbe yin o bo ma de royin azakaru amodo amoju rengbe o omo oju ara pin ma bo wa lodo o wa omo oju rengbe mi ara ki ma go gbere oluma la omo oba gbere ogo omo wa jinanja o tayelolu sa ma sun ba atake e ma sun ba atake tayelolu ma sun ba atake e ma sun ba atake tayelolu iwo ko o ejira iwo ko o olorun mo ni o baba loke lo ni o se dede iwo ko o olorun mo ni o baba loke lo ni o se dede ejira ma gbose loko kan tayelolu oba omo yin loju orogun omo ku ni omo life omo la mi di omo arun omo ku ti ku e gbodo pa omo ofo tofu egbodo se tai lo leji ra ma pese loko okeji ra ma meja ati wa la be o ba o ti wa la be o ba iwo ya ju so ba iwo o di te o ba wa la be o ba ni ba ki omo lo la o mi ni o mu ko ojo banu je ni oro fun tai lo ni ojo banu je ni oro o eni ba ki omo lo la o mi ni o tai lo ni ma gbo na igba nsi ja pesin e gbogbo eni wa e se wa e je wa bi te pon brother mi apon de kore si ile sun e je wa pon ba sule e je wa lati ogo lati ibadan lati ondo lati akura igba nsi pa si a a pesin won ni ba dupe lowo yin alubarika fuji won ni gbogbo eyin ta pe te wa bi lomode pe lalagba okunrin atobirin e oni sowo shoti e oni pawo anobo won ni foku iranse sawon eyan yin enawo eni won ni foku aranse sawon eyan wa le o won ni foku iranse sawon eyan yin le o igba su gbogbo en gba fun e emi gan gba fun e apesin ase rin jina laira buke okere eyan ti odoko dadi e eni kan ri ni ani ko soko to tuto ko dadi o igba momo currency baba aisa ni mo to gba pe gugun je gugun egungun je gugun la igba e mo to mo pe gugun je gugun la egungun je egun ba soro ni na sotan sotan oro ni na sotan sotan apon di oro ni o ni a oro ni o na sotan sotan oro ni na sotan sotan o lo sore foni le o sore palejo o sore famode o sore bagbagba ori mekunu to nje nibe ni oni je ojabo gbegberun ta wa subu e olohun wa po e gbegberun ta wa subu e olohun wa po e onga ba su gbegberun eyan wa subu e olohun wa po e gbegberun ta
wa subu e olohun apo e e so pe kan duro dede o gambo wa amen eni kan duro dede o gambo wa gbogba lo brother mi oni yan brother ti o pe gbogba yan brother pade gbogba yan brother mi o je yan brother ti o pe gbogba yan brother gbogba lori na yan mode mi oni yan mode ti o ja gbogba yan brother gbogba yan mode mi oni yan mode ti o pe amo mi o bebe bebe yan boda ko si ma ti to mi o bebe bebe yan boda ko si ma ti to gbogba yan boda gbogbo eyan yan brother mi o ni yan brother ti o pe apode wara fano monkano ko si yaliya wara fano monkano ai ko si yaliya oko lu mo be lo re le aye igbega lo mi to lorin kan oni ri ko ma ba e ta ko si ya mi no wa fa no mo ka no ta ko si yaliya ala la ila ila la wa mo du rasulullah ti ko na re o Mr. Metaphor oh yeah now currency no ni you know all because of Thai currency you know one love oh yeah so pe laye ti mo wa ori mi ma je ngo se o laye mi ti mo we da mi ma je rin diun sisi mi wa gbo mo ni o e ma buga o agba to lo mi won ti ni ekindu awe eni le ni je eni abu yosu baby girl I like you I like ta laya no go like now you be the only one you the only love of my life anywhere you go moge I go follow you go anything you want baby I go tabani ka ma sola te ni dola o yesu dj ko sere let's go oh yeah now eba kati volume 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 oh yeah hey you know le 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 o ọbẹ ní ìṣọra máa bá fún yìí jẹ fún wa o ṣe bá wà gbogbo ọlá ní fún yìí wá o why you come dey spoil my music yọ ọ kí ló ń jẹ lélẹ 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 o ọbẹ ní ìṣọra máa bá fún yìí jẹ fún wa o ṣe bá wà gbogbo ọlá ní fún yìí wá o why you come dey spoil my music yọ ọ why you come dey spoil my music yọ ọ máa yẹrẹ kó tọ ọpọ ẹ èmi yóò rà yẹn kàtí kàtí kílẹ̀ yóò èmi yóò rà yẹn ìwọ mọ bá lọ́pọ̀ ẹ̀yọ́ bàjá bá ń sí o fọmọ ẹlú olóòrẹ o ṣe mọ bẹrù pẹlẹ alájọ mi ló má bù na wí ubi ìwé ìlógo ó fi sọ brother face your own cause kùjì bí my culture dem dey fi àbí champion ìgbà tó tún wà bẹ́ ẹ̀ wà. Iru kile ina Ewo dada sa ko fun yi ewo yi E so fun pe ma so aroma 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 pe ma so aroma E so fun pe ma so aroma aroma pe ma so aroma Ki lo ja le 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 Ape ni sora na ba fun yi ya fun ma Ti ba wa gogo la ni fun yi wa o let's go asoto fuji re o eh stand up na mi and you today lo bere mi lagu ti ko na re o
Mr. Metaphor, Mr. Polity. Sibati share me, was up with everybody go. I saw the Puji, I really. And you tell me, I'm going to go. Monica, I am my repair. You see, my mother, she my pepe. Oh, come on, my love, my baggy, put I did the genu of Tandu. I keep on saying, I'm a my grumble. Iritari guna fita guna pao On tati mori pata na ma so pao Bobo badi mi pata na ma yo pao Oya bami jo Bami mujo Asonto buji Bami mujo Shake your body ko mujo It is time to party If you get done now you know Nongo ki kama shayela Shayela, Odi do rama josi nu gongo, awa gongo shari ki gongo. Odi do rama josi nu gongo, josi nu gongo, josi. Oh la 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 la. Oh girl, you stand up, ooh, baby. The way you dey do your thing, no one go fit stop you. Now me and you today, la bere mi gogo. I go do that thing for you, your life go meaningful. Go feel me, my baby. You know, go read the bush over. Oh, yeah, can you go? Boom, me, come. I'm only booming. Baby, me, and my shabos. And me, go need it. I was see. Hey, I'm on my show. If you buy me, Joe. Buy me, Mujo. I don't know, please. Buy me, Mujo. She can't want to go, Mujo. If it's time to party, If you did not know, you know, no one can come and shy love, shy love, shy love. What you don't have a dose in the gong, our gong. What you don't have a dose in the gong, dose in the gong. La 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 la. Kiloman, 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 Kiloman. Kiloman, she was a guy. Don't be there. Kiloman, she was a guy. Hey, hey. Sherry Tori mi se mo da bi eni didiri ni They say you dey yahu You can't they do like malu I know some big boys They know they bambu they know Oh yeah Bami jo Bami mujo Asonto buji Bami mujo Shake your body ko mujo It is time to party If you dey done now you know No go kin kama shayela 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 Odi do da ma josi nu gongo, awa gongo shani ki gongo. Odi do da ma josi nu gongo, josi nu gongo, josi nu. Oh la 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 la. Distinguished ladies and gentlemen, welcome on stage, evangelist Yinka Ayefele. A round of applause for him. Oga, atewo yeda. Eh, ti believe. Eh, nigba gbo. Yeda na. Evangelist, Emma Ball, okay, Emma Ball. Emma Ball, one fair road junior, what is she, Jometa? Atewoeda, MON, Evangelist, Yinka Ayefele, he's here. Ekabo, sorry, eto. Oga, bao le she fe, etin ribi wogwe, eche ma adun, leni, etin riabi, Oga, bandman on stage, quickly. Ibi kimi ta omo Femi Orun ba wa kan bo si bi baba Femi Orun ti de bi onipo ti ofipo sorry sir MON ti de bi asiwaju doctor Yinka Ayefele ti wa nbi a je pe loni ta nse iwuye apesin en to ba gbo ko so feni ti ogbo ko tin sele nbi ta wa yi a si se gbogbo e ko le ba lanfani ati larinrin ko le dun gan gidi gan repete seriously larin iseju bi marun na la fun Femi Orun Femi Zola ta fun laaye akita skoku kale a si lanfani ati e jo nsore ole ja wa ibi kan joko si aye tun wa ti o ba saye nsale maye wa loke oke laye temi aye wa loke ti aye ba ti ton sale e ja ni so loke gbogbo to lo awa gan la ma gbadun film iju tori season film ni anile wo tan ikede patak ejo yin te mu phone lowo
ejo e ma ma wa disturb wa lapa bi mo camera to wa nbi ti wa enough elomi o kan ya nkan sori phone ko wule ni wo mo leyin oni e kan ma ya virus awa ba phone je ko si yen mo tori ola afẹ anybody ma yo phone bu awon phone mi wa te be elomi ba yo jade roma band bi 1200 lo be lara phone eyo kan kilo de se pa phone ni femi orun femi sona ti setan to ma la seyin pingi lori nokia ko bossi mo mo techno ro kan kiri pe fe ya kini ko sai awon ni ipod gan won bebe ati iphone yes awon lori ta ba wa nbi ta ba ti je ka mo a ma sikeyin mo ki alaja shakira salam salam mo ki ku kal mo ka buro mi dowu santana aburo wa ni e Show to Tulaye ko da wodro anu ni origba o show to Tulaye en ko da wodro gbogbo araye o awa ba eyo adebisi daye awon gongorin nile aye sugbon ti won ti ku nigba to wa layo ogun aye aye o do won lorun daye o godo jabo laye o e apesi pe esoke iwo ma se jabo aye adebisi pe ero baba ugbodo jabo laye oja one when I listen sola mo fe korin sola mo fe pede sola mo fe korin sola mo fe pede ba mi sola lolo hun ara tawon ba si unjo tawon ge so fi para dadi e ba wajo mommy e ba wajo eyin guys e si se wa tugba wa nibi alujo wa nibi Ya sabo su ti de abracadabra ere eyan to da mo bajo o pe to da mo lo rest ke lo ku tem pa se gbo asiko yi ti wa yazo ilu wa ti change ede wa ti change orin wa ti sun opo orin ti sun sola e wa jo ja sabo su yi ori ati ti wa lo se e wa jo ja sabo su yi elevated level jala wa o oyoyi ni ja sa ko oyoyi e ba mi ki saye currency ni ti eno sola oyoyi ni ja sa ko eh ni re mi jala wa yi oyoyi ni ja sa ko ah another level jala wa o oyoyi sola elevated level jala wa yi oyin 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 ni jaza ko su eh femi orun lo ni jaza oyin ni jaza ko su so da eh ba mi aye fa la so fe mi dare mo oyin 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 ni jaza ko su oh you listen my boss dance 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 come on come on come on hey wajo wajo oya oya o fi ya fa fa jo ese jo ori jo leyin jo awale nuwale jo atunle gbedesa ko le suwa ko le rewa lati oni di forever eh nja sabo su do de fe mi so la n pede ara nja sabo su do de fe mi so la n pede ara fa won so mo iye de push we are going to ba mi o We are getting some money, oh. We are getting some money, oh.
bambi ki saye korense ni ti ero apesi won tele kon loju ma bo oya ke sunba mi o epa mi ki kon la ro lo si omo rada mani ya baba ti mi ni yesola epa mi ki pa mi raye fela aye fela ro ba sunba so fi mi jare mo sunba oya ke soko mi o eba mi ki re bon mi baba femi fadi pe rin lomo juke connections mo pa baba oya ke soko mi o eh abi mi wa le lo yo am mi wa le yo I'ma check my style, Sara. You go see ya. Let's go, yeah. Feel it. New dance in town. New dance in town. Ijoro Gamila, Shetty Jassy. I'm on bad day here. I did sing on this beat. Ijoro Gamila, Javike Ijoyada. Ijoyada. Oh ya tunga eta Ijoro Gamila Odun lati jo Alu Joro Gamila Why your west go my jojo Ijoro Gamila Alu Joro Gamila Tungaro Gamila Jubile Joro Gamila Jabike kekereke Laku kanko Ewa bami jo Ijoro Gamila Jabike mokbole mi jote Lake lake lema josio I don't just see. She the girl, she the one to this beat. Who? Shanti dance to Asoto. Head up to see Josie Bukere. Lawa Ijoro Gamila. How easy to stop with the vanilla. Shanta Berry and Major Mile. Ijoro Gamila. Mufa Kole Kole. Never study me Latile. And come your Mile. Now what the mini for Papa Kimi. Wani Kale. Daddy K. Ijoro Gamila. Aye Bele Ijoro Gamila. Ijoro Gamila. Oya tunga eda, tunga rogamila, ijoro gamila. Odun lati jo, alu joro gamila. Why you always go my joso? Ijoro gamila, alu joro gamila, tunga rogamila, jubile joro gamila. Jabike na saineke, ijoro gamila. I want let this one joso. In the club anywhere, I want jojo mio. See this girl touch her jojo. The way she did that make me the higher. I'm okay. Why it's for me? This somebody. I'm okay, I'm okay. Baby girl, sure you don't know me. Finet, one of my brother. Welcome on this great occasion. Welcome onto the microphone. The one and only evangelist, Yinka Ayefele. A round of applause for Yinka Ayefele. Beruba manu roni adupe Beruba manu roni adupe Beruba manu roni adupe Beruba manu roni adupe Baba Oshé Baba Oshé Beruba manu roni Suku suku sabadibo Sele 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 Suku suku sabadibo Sele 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 mama Suku suku sabadibo Sele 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 Suku suku sabadibo Sele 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 mama Oye bere moleke jo Bere mo leke majo Agbesi ijo re down Taye lo lo mo currency
Oya tete su ma mi si to si Adebisi mi currency Iwa la pe sin the number 1 Adebisi mo barode Bino bino ko ma bino Pegan pegan ko ma pegan Bino bino ko ma bino Pegan pegan ko ma pegan Te wore ma bino Don fe se ale Apesi Ile o fe folo e se Aguta to binu Don fe se ale Ile o fe folo e se Eni suru Suru Emi ati Itaye currency Ajo wa ni Ireland ni Dublin ni odun die seyin kabiyesi o kabiyesi o kabiyesi o kabiyesi o eta oko yeye sese e ba mi se kabiyesi fo bala afin oyo E se ka ka biyesi o Kile fo ba pe oba oba la se oma Oba oba la se oma Oba toto bi aro oba oba la se oma Oba rerere bi osun oba oba la se oma Kile fo ba pe oba oba la se oma Kile for Babi, Oba Oba la se Oba to bi aro Oba Oba la se Oba rere bi osun Oba Oba la se Oya 1 2 3 4 5 6 7 8 alayo mi Eta oko alayo mi Iya meta alayo mi Mama biliki alayo mi Mama biliki alayo mi Aya la mi oyo alayo mi ni alayo mi ni alayo mi ni alayo mi alayo 1 2 3 4 5 6 7 8 alayo mi ni alayo mi ni eh alayo mi ni doju princess for lasha de mi o alayo mi ni alayo mi ni alayo mi ni Ola Shade Alayo mi ni Bo Bo un tenumo Bo Bo un tenumo Bo Bo un tenumo Bo Bo un tenumo Bo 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 un tenumo Gini Ola Shomi Bo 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 un tenumo Gini Ola Shomi Bo Bo un tenumo Bo Bo un tenumo Bo Bo un tenumo Bo Bo un tenumo Iya meta mo Iya meta oko I am loving you My person is gone Bo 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 un tenumo Bini ola so mi Bo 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 un tenumo Bini ola so mi Akwesi mo baro de Eni rere mo baro de Akwesi wa Eni rere mo baro de Daye lo lura de bismi o Eni rere mo baro de Daye korensi ola nle mo baro de Eni rere mo baro de Ema fada ba we tolo tolo Eni rere mo baro de Ola olo tu ma ba mi Eni rere mo baro de Oma da ba ni jaye ba ba mi Eni rere mo baro de Ema fada ba e we tolo tolo Eni rere mo baro de Ema fori o gogo we ta ti oro Eni rere mo baro de Ola olo tu mo baro de Eni rere mo baro de Oma da ba ni jama ba du ni ti e Eni rere mo baro de Oh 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 Eni rere mo baro de Oh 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 Oh, oh, Eni rere mo baro de 17 18 19 baba Eni rere mo baro de Eni rere mo baro de Iya meta mo baro de Eni rere mo baro de Taye mi currency da Apesi on la wan fo ki e ki e o Apesi yelo ni temi Ala fi o yo lo fun lo ye ye Apesi wan la to do ala fi o yo Taye ate pisi mo badun e ju
Moki e ku orire apesin wa ntaye mi currency eni rere mo barode eni rere mo o ti mo wa gbagbe o ibanu je igba kan o ti mo wa gbagbe o ibanu je igba kan taye ase were ni se oluwa were o ba ti mo pe to nje ase were ni se oluwa were were o ba ti mo pe to nje now adupe ese o adupe ese gan dem bizi ko rire oni o Rire oni o Tolori to mu waye ori apesin ni Eni maye ani tele goloju Debisi ko rire oni o Bami ye fele ku kale baba Bamba te mi tu e mi e ju o o E ma bami to ju apesin o la mi wan Debisi ko rezi mi e yo mini Iwo la la ti itu re luge Debi si ko rire oni e Tori bo ri to mu wa ye ori apesin ni Eni ma ye e ani tele gan loju Debi si ko rire oni e Debi si ko rire oni e Tori to mu wa ye ori apesin ni Eni ma ye e ani tele gan loju Debi si ko rire oni e Ayin bo sejo Wa mi kola holo tuku kale Oma daba ni jao Timo timo bamba mi emwen Ayo fele bamba mi ezeo ejiro Tumani Taya suraya berende Taya suraya borende Taya suraya bomode Omo ti o weton Omo ti o mojoni la Ori ti o le tolaye Ede ti o le bajayo Taya suraya berede, taya suraya borede, taya suraya bobo, omo ti o wezo, omo ti o mojori, ori ti o le tolaye, ede ti o le bajayo. Apesin awa so wipe, ani taye, emi ni currency, akonde. Apesin, iwo ni baba Yesu bo. Akonde sorori lo ja fun e ya wero re pata se bi won wa wa sati ramode papa so BBC iwo ni currency akonde de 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 Iwo la pesi ola akonde torori lo ja fun re eya ero re pese se le won wa wa sati ramode papa so aya la fi oyo so Aya ku bamba ye ye o ogu kale Aya la fi o yo o ku kale mama E ki ama mi iku bamba ye ye o ala fi o yo jo Devi siani pare si do pare si de o baba ke we ja atri Olori agbe ere wa lode ye taye lolu koresi apesi e fi
KBC FE. Oh, oh, oh. Iwọ lori apese to win. Iwọ la apese yan la jun so. Iwọ ni kore si ke. Papa Jesus la la me o. Iwọ debi si kore si to win. Omo ti badon ni le oluyo le wa. Omo badon ni le oluyo le wa. Faya pe ku kale faya pe. Ajo fe ku kale ejo. Tayo ni tura lo boy omo de lejo ojojo tura ya ba mi akion la kara ba o akion la lo loro mi ba mi tura ro debi si la wa ba sayaye loni iyan ni badon ifadon ni le oluyo le o Simba so we be leke leke, ba mi leke. Hey ya ya da ba, hey ya ya da ba, hey ya ya da ba, ba mi leke leke. Money leke leke, ba mi leke. Hey ya ya da ba, hey ya ya da ba, ba mi leke leke. Saye lato na toji gonsola lato ndo state lati kare ni mo ti wa tura ni sori apesi wa ni sori baba mi ye fele eje korin baba mi fun ti ro os ni sori ye fele ni ire ni waju ire leyin ire ni te ire lato ire lesi mari re ba esho ni di mi lona ire ayo ebi mi mo lo shakoso ire NBC ebi mi mo lo shakoso iraye iho ola o kapi kapi agbagbo lojo gboro fa lo tun fa lo si oba to fa gi papa ya ni papa njo koriko do se wa ni la sere ni ijare ni to le mojo duro bi ijare ni to le fa obogo lain ise wa ni ajulo re ni ta ba lo pa to lo fe se bi olohun e so ko jade ko a se bi oba oba bi olohun slain lajo dai dai bi e ri eni bi olohun si o ati wi pe oba bi re so won olohun gbogbo eni aton be ni bi ma reku yen danu iku odun yo fere lo fo mi da o fere ba re iku odun yo fere lo fo mi da o fere ibanuje odun yo fere lo fo mi da o fere Hey, iku odun yo fere lo fo mi da o fe I lo lo odun yo fere lo fo mi da o fe I ka sin la igbo iku ti ye o baba ide mi ja o iku ti ye Ah, hele da mi oro re lode. Dogoro, dogoro. Aye vele baba ma gbo un lenu bi. Ah, iwo ri mi ko abanpa o. O kikiti amiri ya ogun to leni Re pa mo gbogun logo ara ye le o Aya se bi o fi won ba jina si le re o Aya se bi o fi mo ba soro di si yo o Oba rere ete fona bi ni re o Oba rere asiko bi ko dara o Oh my baby si ma ko hun lenu bi so pe jeje mi mo joko si mi aye fele baba jeje mi mo joko so tete bi ah
baba mi lo pe mi o pe wa ori mi lo fa mi jade lo gweru ah ogode ta lara ye ki pe ka kiri iwo ta bi o fari fele tore iwo ta ra o fari fele tore ogode ta mo gba dura ko tale Oh yeah, 1, 2, 3, 4. Oh yeah, sope, ejire mo ti se prayer. Iku ota mi lo bala. Oh yeah, ejire mo ti se prayer. Iku ota mi lo bala. Oh yeah, aimo ye samu ti mo ka ki to shebu. I want your Bible, Timoka Kito Shabu. Everyone, you need to go a rock. Everyone, you need to go a kijo. Hey, but I let him a day. No story, Abu Kijo. Hey, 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 you are a winner, oh, I am a winner. Daddy, you are a winner, oh, I am a winner. Body boy, MC Dash, ah, eba mi so ba wele go pe am a winner. Aye fele so wi pe o ya nigba ta ye gogun dide. O ni ki ma beru omo o. Silekun ore fun mi silekun ore fun mi gbogbo apatata wa ni tori currency silekun ore Olorun silekun ore Olorun Olorun ko won la na Olorun ko won la eni ko si tun won la tomorrow silekun ore fun wa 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 Olorun ko won la na Olorun ko won la eni ko si tun won la tomorrow silekun ore Olorun wa gbogbo apatata wa bi I'm a quarry head, you know. I don't be singing chorus in me. I'm pressing all laugh, but a little pata pata. Hey, you know, quick, cool, you know, I had that by me. Moki Bobo was singing. Or to back on a little to Moki Aki. Evangelist me on my evele. Bobo Yaku, Kala, and Connie. Moki musili umi aye dane ainde akin soya aye dane
Ramoni motu ti de Ebuji mi buaya la riri Faji mi du pupo je ka mujo Akoni ande o mo tu de wa embi enji ale Mode ku su pe ti owura mo tu de pe lohun mi e ti mo fi gba ilo waye ramoni mo tu ti de ere buju ni bu ala o la ri waji mi du pupo je ka hojo o si olohun ademizin mo be dupe olohun ejire o ejire mi ko esi mi dai baba loke lo fodun si e o alahun sati lo ma gba fun e o sati ramoni lo wa pelu e o sati ni alaji yoro sawa ba mo ki yin si bi e ku aduo ti tejire o so dai alahun sati lo wa pelu e o sati ramoni lo wa pelu e o baba loke lo wa pelu e o sati ni olorun lo ra jokunku somo akisoya lori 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 Aide musili naede re O kwa dwoti tejile o Edu jambini nkiye jire mi kore si mi Ola ngora jokuku lomo haki soya Lori, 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 lori Ojo buku ngedoroi MC mi koni da Baba ni se boguri wa o ma pori ni Kani baba ni se boguri wa o ma pori ni Kani baba ni se boguri wa o ma pori ni Ai de baye na de lozo de e oro re pe de Ai de lozo de e oro re pe de O se mo duwe Ai de musili o mi Ai de ale uju mere ke ba gbe se ni gonko Aide ade mi adori ti pe Woi ato si ra won won ji na si ra won go Amo lotu Woi ato si ra won won ji na si ra won go E mo pa mo te ku we ku woi ato si ra won Woi ato si ra won ji na si ra won go Woi ato si ra won ji na si ra won go E mo pa mo te ku we ku woi ato si ra won Alaji Suleiman o mi adi wangenjo Akola o le mi boki Igbo nla le ago nla Igbo nla le ago nla Oku etile Edi ere gege gege Iyo ya mi olube Ramoni Ere oba la wanshe Akoni o Alaji ta o mi give you Ma ba mo se wi ala se so li word Mo ki e ta o mi give you sho Gogo ni e ku adu o ti yo sho Tori crazy e jure mo me di yo sho o Ye ye te we ta gba te wo gba jo mi Alujo Uji to odu to jeni usale wa Jablo omo du ona Chowe ta gba te wo gba jo mi Alujo Uji to odu to jeni usale wa Boroku O se mo dupe ye ye awon temi anko ni lo mo le mi o se Remi ilasani le orun ku o Ewo yeye Ewo yeye
ewo ye ye ewo ye ye ewo ye ye ewo ye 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 ma sere ma sere oyo mi ma ja ye ye ya ko ni eje ma ja ye ya ko ni eje ma ja ye si ko ni eta Alas is only what here go go dey preach 28 emi pelu tayo currency bi o so bi pade di lori omo nya alaji ta fi ki o mo re pelu o se yeye ti o ta gba de wo gba jo mi elu yo buji to du do je ni u sale wa a kilo ko ma pa mo se nwi ola mi le ko isoloko awa ko ni mi re bo mi o so mo wa kiye kiye loko yeye o yeye o eyi bo lo je yeye o eyo te mi ko ni mi re o yeye o bore si o ni ki kiye yeye o eju re ni ki dupe lowo e yeye o wan apesi ola o yeye o eju re apesi ola o Adebisi o ti ja pe si ola o o ja iguna o a pe si ola Kwesi o ja iguna a pe si ola o je bo ni fuji o a pe si ola Kwesi wan o ja iguna o a pe si ola o de ti ja igun a pe si ola o de ti ja iguna o a pe si ola o de ti ja iguna a pe si ola o se mo dupe tawmi Alas is only what I prefer. In Lori, for jam. Hey, you don't hurry on me, damn you, me. Chavi, Uncle Jire, Umbo, Meji. Go, Bami, Chodwe, Alaja, go, Bami, Ki. Chavi, Oshon, Shen, Yo, Mashe. Mama, you are, Pada. Mama, do, Pelo, Oshon. Ni, Mama, so, Kibbe, Ni, Mama, so, Kibbe. Chavi, I prefer. Sobe ni mo mo so ki be o ni mo mo so ki be Alas is only what iwo mo awon agba lo so be yen o lo mo mo so ki be mo mo so ki be mo mo so ki be lo mo mo so ki be iwo mo awon agba lo so be yen o ni mo mo so ki be o so mi land director o so mo dupe Gbogbo Ibadan, àṣírí ẹ̀kọ́ ẹ̀kọ́ mi tún ló di owó. Bẹ́ẹ̀ ni tábìkì mi ò ṣe òkú náà ó mi èèyàn tọpẹ. Kò bá mi di dọ́pẹ́ dọ́pẹ́. Èèyàn kò mi gan. Àwọn tèmi àkọ́ ní Ramọ́nì kò bá mi kì í kò mi gan. Èèyàn ti kò mi gan. Èèyàn ti kò mi gan. Mabo ni Yesu fún wa. Iwu ya pe si la la yo la yo Taya lohun lo le se Asolohun lo le se on to soro feda Asolohun lo le se lo le se Atara ti de wonder ti de Atan dati de, wan dati de Eni jo mamo mi o, koja de wa o mi o Abo ti de Atan dati de, wan dati de Atan dati de, wan dati de Eni jo mamo mi o, koja de wa o mi o Abo ti de Atan dati de, wan dati de Atan dati de, wan dati de Eni ti o ma mo mi Ko jade wa o mi o Ma mo ti de Atan dati de, wan dati de O ti de o Atan dati de, wan dati de Eni ti o ma mo mi o Ko jade wa o mi o Ma mo ti de o Oya Taye ti de ti mo de wo Pe koloko o ma ma roko Dide ti mo de wo pe kolona ma eno toloko baro ton tolona ma eto ko jade wa o mi o ma mo ti de adara ti de wada ti de o ti de o adara ti de wada ti de
ani jo baba mi o ko jade wa o mi o mo ti de tayo mebe mo bori ori mi daku wa gbe mi o ebe mo baye aye wa te wo pa mi akoja ewe mi o so sale yi o kemi ga do lo kiki bi tayo forest mi o omo mo ji sola I'm a devil in you. I'm a fool, jagged it in your metal. Look at what I've got to worry. One penny can be. I'm a slave, I'm a man, he wonder. Majebado, I'm a pump up. Sensema ajigani na ko hambo samyo eda hola ope eda to nje wa si hume isu mo mbo ko boko eda wa si hume oko kudia awalaji ade hele ke ya laji sa gogo alaki akori re to mo be jire me ko re si apesi wa I bless you all and everybody, but don't be. Oh, you're my way, my heart, you know, you know, me, the day I need it. Man, I want to see me, so no. Man, you see, go, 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 go. And also, I want to go, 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 go. That's all right, I feel, man. When, man. Ile tole pe oro me we fukun odun currency fi se gbe aparo ala so pipo o se wo la paro pe kuwo ala ji akode currency taye oku orire toni orire na o didi ba nu je lai lai o ma de lo to isani kiye olu omo we ma o tin bank kiye isi ko go ko gogo wan kiye gbogbo pe ni suji gogo wan kiye Emi na o ki e jira o Alaji era o hasi mi Oluwa ma wa ma mi o Ama dele ko isa Ati isi ko bo ko gogo yen se Ma sa ibi e ma ro kojo kojo Eku a to di de tori currency Oluwa ma MC mo si mi o mi Ama ke so ya ai de gogo yen e ku a to di de Oma de lo to mi sa o ma se tu lo na wo te jira o Oma de lo ke Oma de lo ke Ola mi lo ma de lo ke Be ni si ko bo ko Eya la se ri ti o tse o na o ta ni ade Bi si ko bo ko se na o Lama de lo ke na o Fofo ye se tori ko hore si ta o Eji ri aro lu ma gbe se ni ko ko Sani wa ri fi ma ro ko jo ko jo Ko la ke ma go na o Ama de lo ke ni ba do ara wa o Awa la se IBB IBB o te he banki Ibrahim Dendo, Iburoko Banki Dada Olori Oko Wan Maro Kojo Tolake Baby Oshie Tolake Arolu Ausa Lewa Lagabi
o na ofere bi tori currency taye apesi wa la be ka bless your ba won lai won la de bi atoda na fe isiko bo ko ye se mr promo ma ko le ma lu ma lu isiko bo ko ma ro ko to ko jo o na ofere ke ayire o le prime dembo mara ko jo ko jo se ala se bu bu se ko ba mi ki dada e ba ki ta yo mo me ju re ko re si ko sa ki koblo koblo mara ko jo ko jo bo ko ye se omo won na wa mara ko jo ko jo koblo isiko bo ko mi o se mo dupe bo ko ye ku aduro ti omo mi ju re o saida mara ko jo ko jo ji do salewa ala ja ma ro ko jo ko jo ala ja salewa ko bo ye ku aduro ti akade korensi tayo omo lori ala lu bari ta ni apesiwa o ma se mo ni le o kare to tun o isiko boko be ni won na wa o kare isiko boko ma ro ko jo ko jo si Currency sajo ma sajo ma ana mi ojure sajo ma sajo ma ojure currency sajo ma sajo ma Pablo odo ti bo ni ayelo